Àjọkẹ́ ṣọdún ayọ̀ ara ire ló fi ṣe. Ọmọ Fáṣọlá ṣọdún ayọ̀ ara ire ló fi ṣe o. Ìbànújẹ́ kò ní kàn ẹ́ láéláé, ìdààmú kò ní kàn ẹ́ o. Fáfúnkẹ́ ṣọdún ayọ̀ ara ire ló fi ṣe. Àjọkẹ́ ṣọdún ayọ̀ ara ire ló fi ṣe. Bágbé báláhùn aláhùn aró, àlùkò láhùn aláhùn tó kún o. Àmọ̀kẹ́ mọ́dé mo láhùn ẹnu mi, torí ìtawà mo ṣe fẹ́ láhùn lónìí. Ṣebí nítorí Fáfúnkẹ́ Alájọkẹ́ Adé tí ń ṣọjọ́ òbí lónìí ni. Àmọ̀kẹ́ ó jẹ́ ìsáré kọ́ rẹ̀ ní tí ń ṣọjọ́ òbí lónìí kórìjó pẹ́. Fáfúnkẹ́ Àjọkẹ́ ọmọ Fágbèmí Fáṣọlá tí ń ṣọjọ́ òbí lónìí. Àṣeyíṣà mọ́dún lọ́lẹ̀ Elédùmarè, ọdún ayọ̀ ọdún dùnú ọdún ire ló mọ̀ ṣe. Ó mọ̀ nífìtọ́dún èyí ṣàṣemọ̀, wàá mọ̀ ṣe nígbà lọ́lẹ̀ Elédùmarè ni. Fáfúnkẹ́ happy birthday to you o. Bọ́dún bá ti dé ọlọ́dún mọ́ ọmọdún ẹ̀ lọ́dún ni. Happy birthday to you o. Àjọkẹ́ ọmọ Fágbèmí tí ṣọjọ́ òbí lónìí. Wàá pẹ́ bí olúpẹ́pẹ́ tí ń pẹ́ o. Ọ̀rẹ́ ojúlóge Àmọ̀kẹ́ akéwì gangan. Wàá gbó bí olúgbògbò òtìrìbò. Wàá dàgbà wàá dògbò láyé. Wàá fọwọ́ pawú wàá fèrègì ìjòbí lọ́lẹ̀ Elédùmarè. Fáfúnkẹ́ Àjọkẹ́ ọmọ ọlọ́jọ́ bí tó ní gangan. Ọdọọdún ní lásán lógún o. Àjọkẹ́ ọdọọdún nìkan sọ lọ́gbọ̀n. Ọdọọdún ló mọ̀ ọmọ òbí lórí àtẹ ẹ̀. Orí o ti ṣe tọdún eléyìí náà, wá tún ṣe tẹ̀mí ìtòwó tọ ọmọ tọ́lá. Ta ikú tí ṣe balẹ̀ ọ̀rọ̀ lágbára Ọlọ́run bá. Fáfúnkẹ́ ò ìgbà ilé rẹ̀ èlé ni, àwo ilé rẹ̀ èlé ni. Èlé lobìnrin ra ta lọ́jà o. Ṣebí èlé lobìnrin rè ló lọ́jà. Èlé lobìnrin wégele orí wọn lágbára Ọlọ́run ọba. Wàá pẹ́ bí olúpẹ́pẹ́ ti pẹ́, wàá pẹ́ bí olúpẹ́pẹ́ ti pẹ́ lọ́lẹ̀ Elédùmarè orí jẹ́. Fáfúnkẹ́ Alájọkẹ́ ọ̀rẹ́ ojúlóge Àmọ̀kẹ́ akéwì gangan nǹkan lọ́lẹ̀ bàbá tó bí ọlọ́mọ. Èmi mọ rí kí àwọn bàbá rẹ ọmọ ìlú mi gangan tí ń ṣọjọ́ òbí lónìí. Ọmọ onílò gbàṣọwọ́, ọmọ amúgbálámù mi èkú ṣeré, ṣe bí ìwọ ni kézí Fáfúnkẹ́. Ọmọ Fágbèmí Fáṣọlá mọ́ ọgbọ́n dídùn ẹnu mi, orí kí àwọn bàbá tó bí ọ ni mo fẹ́ mọ́. Fáfúnkẹ́ ó ṣe bí wọ́n lọ́mọ arígbálámù mi èkú ṣeré. Ọmọ oníṣàṣù mẹ́rìndínlógún, ọmọ ọlọ́ta odò tún níwà. Ọmọ ródẹ̀dẹ̀ wọ́ mi, ọmọ àfipẹ́tù yọjú ẹgbà. Àfigọ̀mùgọ́mù àfipòpò yọjú kẹtù nílé bàbá yín jẹ́. Ọmọ àfigọ̀mùgọ́mù yọjú ìdá omi mi. Ọmọ oṣù lé látẹ̀sọ́, ọmọ ọlọ́kọ̀ tó ní ìṣẹ́rí. Bá tẹ̀sán ọ̀gá dùgbò bí ó ga jù kùkùté. Báwọn bàbá yín bá ti níbà mú lọ́wọ́, iṣẹ́ ogun ni wọ́n fi ń ṣe nílé bàbá tó bí ọlọ́mọ. Akẹ̀sọ́rìn níwà níyàn, ọmọ àgbẹ̀bí òmùwẹ̀, ọmọ àgbẹ̀bí ayé, ọmọ àgbẹ̀bí ọ̀run, ọmọ arúgbó ọdẹ tí fàyàfà. Bákẹ́sọ́ ọ̀gá dùgbò bí ó ga jù kùkùté sẹ́. Báwọn bàbá yín bá ti níbà mú lọ́wọ́, ṣebí iṣẹ́ ogun ni bàbá tó bí ọlọ́mọ fi ń ṣe. Ilé ọmọ sẹ́yìn, ìwọ lọmọ iwájú ọlọ́kọ̀ tí sanwó, ẹ̀yìnkùlé ọlọ́kọ̀ tí ṣèjìgbà ilẹ̀. Ọmọ ògèdègèdè ọlọ́kọ̀ àtàn iyebẹ lójú mi. Ìwọ lọmọ kọ́kọ́ pọ̀ wá, káfà jẹ́ wa, kásọ̀ pánù, kásà jẹ́nu, káwá fò gèdègèdè ọwọ́ wa pọ̀ délé ìṣẹ̀rí nílé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ onítìgbòlú mẹ́kùn. Ọmọ kẹ́ṣe bí wọ́n lọ́mọ lógbò ọ̀tà. Ọmọ olúgbòpò yìnbọn. Ìwọ lọmọ owó mo dá lóṣù, owó mo dá lówó dé ilé. Wọ́n ní kí ní dọkọ̀ lóṣù, kí ní dọkọ̀ lówó dé ilé. Èmi ò kúkú tètè mọ̀ pé orí akẹ̀sọ́ ní dọkọ̀ káàkiri nílé bàbá tó bí ọlọ́mọ. Wọ́n ní a kì í gbowó ọkọ̀ lọ́wọ́ akẹ̀sán, a ì gbowó ọkọ̀ lọ́wọ́ oṣù.
béèyàn bá gbọ́wọ́ ọkọ̀ lọ́wọ́ àwọn bàbá yín wọ́n ní onítọ̀hún yóò kó tọ̀ fàdà gbọ́ ọ̀hún lọ ní ọmọ wájú ọlọ́kọ̀ ti sanwó ẹ̀yìn kùlé ọlọ́kọ̀ àṣejìgbà lẹ̀kẹ̀ ọmọ káfọ̀ ọ̀pá wa káfà jẹ́wà káwá sọ̀pánù kásà jẹnu káwá fò gèdè ọwọ́ wa kọ̀ délé ìṣẹ́gi nílé bàbá tóbi ọlọ́mọ Fáfúnkẹ́ Àjọkẹ́ ọmọ Fágbèmí Fáṣọlá àṣeyíṣà mọ́dún ọ̀rẹ́ ojúlóge Àmọ̀kẹ́ Akéwì ìgangan ìgbà ọdún kan ni wàá mọ̀ ṣe nígbà lọ́lẹ̀ Elédùmarè ọba mi ò ní fi tọdún èyí ṣàṣemọ́ mọ́kẹ́ ní méje mẹ́rin.